o. Iye inú wa, iye ni mo wá wọ́dọ̀ rẹ o bàbá rere. Iye o, iye rẹ o, iye ni mo wá wọ́dọ̀ rẹ o bàbá rere. Iye ni mo wá wọ́dọ̀ rẹ o bàbá rere. Má ṣe jẹ́ kéṣù ẹ̀ṣẹ̀ gbà á lọ́wọ́ mi. Bàbá fọwọ́ agbára rẹ̀ dì mí mú ọ́. Ilé ìrìnà yèyí títí dópin. Ó ní ìbẹ̀rẹ̀ kan lóníṣẹ́ ẹni tó bá fún létí tókùn làwọn gbàlà. Ó ní kò sẹ́ni tó fọwọ́ lé ohun ìṣẹ̀lẹ̀ tó bojú ẹ̀ tó yẹ fún ìjọba Ọlọ́run. Má lọ sọ́dọ̀ èṣù, mo sọ fún ọ̀rẹ́ mi tó ń gbọ́ mi tó ń wò. Má lọ sọ́dọ̀ Sátánì fún ohunkóhun. Àkókò Ọlọ́run ló dára jù. Dúró di àkókò Olúwa. Orin ẹni dúró ọ̀rẹ́ mi dúró má ṣe kú. Dúró ọ̀rẹ́ dúró má ṣe kú. Dúró ṣàrọ̀ jù má ṣe kú. Ìwà alábọ̀ ọmọlá ìpín yẹn láìrí bá kúrú. Má sọ pé irú orí wo mo gbé wáyé, báwọn tèmi ṣe rí báyìí, báwọn láyé mi ṣe rí báyìí. Ọlọ́run mọ̀ nípa ohun tó ń là kọjá. Òun kọ́ ló fà á o, ṣùgbọ́n ó mọ̀ nípa ẹ̀. Ewé kan ò lè bọ́ lára igi kọ́ lọ́ọ̀ má mọ̀ sí. Bẹ́ẹ̀ ni fọkànbalẹ̀ dúró de Olúwa. Àkókò tí ẹ máa dé, àkókò tí èmi náà ti dé. Sọ pé àkókò mi ti dé. Ìwà alábọ̀ ọmọlá ìpín rẹ̀ láyé bá burú. Kò dé sílẹ̀ ìbùkún náà. Ṣàrọ̀ jù dúró má ṣe kú. Dúró ọ̀rẹ́ mi. Rọ̀jù dúró má ṣe kú. Rọ̀jù dúró má ṣe kú. Dúró ṣàrọ̀ jù má ṣe kú. Dúró d'Olúwa. Má ṣe rẹ̀wẹ̀sì ọ̀rẹ́ mi. Àmúgbà yìí lọ àtúmọ̀ mìíràn wá sáyé rẹ̀ o. Wá dúpẹ́ torí pé síbẹ̀ agbára Ọlọ́run gbani. Agbára Ọlọ́run gbani, ó ń gbani là. Jésù ọ̀kan ni lánàá lónìí àti sáyé. Agbára ẹ̀ kò dínkù, agbára ẹ̀ kò papòdà. Ó máa yanjú ọ̀rọ̀ mi, á yanjú ọ̀rọ̀ tiẹ̀ náà. Agbára Ọlọ́run gbani o. Agbára Ọlọ́run gbani o. Ó ń gbani là. Ìwọ kan wà tó ń gbọ́ mi tó ń wò mí. Ó mọ Jésù gẹ́gẹ́ bí Olúwa tó ń gbàlà. Ọlọ́run fi sí mi lọ́kàn pé kó fi ayé ẹ̀ fún òun. Òun ṣetán láti gbàkóso ayé ẹ̀. Yes. Iye ni mo wá wọ́dọ̀ rẹ o bàbá rere. Má ṣe jẹ́ kéṣù ẹ̀ṣẹ̀ gbà á lọ́wọ́ mi o. Bàbá fọwọ́ agbára rẹ̀ dì mí mú. Kí n lè rìnà iye yìí títí dópin. Iye ni mo wá wọ́dọ̀ rẹ o bàbá. Ọ̀nà tóóró ọ̀nà iye, ọ̀nà tóóró ọ̀nà iye. Jésù ló mú mi wọ ọbẹ̀ lọ. Ọ̀nà tóóró ọ̀nà iye. Ó ní tóóró ni ọ̀nà náà tó lọ sí ìjọba ọ̀run. Ó ní díẹ̀ làwọn tó rí. Tó o bá tiẹ̀ rí o lè rìn níbẹ̀. Ṣùgbọ́n gbòòrò ni ọ̀nà náà tó lọ sí ibi ìparun. Èmi àti òní parun. Kúrò lọ́nà gbòòrò máa bọ̀ lọ́dọ̀ Jésù. Wá gba ọ̀rẹ́ mi, wá gba o. Wá gba Jésù sáyé rẹ̀ wá kiri ṣorí. Wá gba ọ̀rẹ́ mi o, wá gba o. Wá gba Jésù sáyé rẹ̀ wá kiri ṣorí. Gbàǹjo mo gbèdé, gbàǹjo mo gbèdé. Gbàǹjo mo gbèdé, gbàǹjo mo gbèdé. Lọ́fẹ̀ẹ́ ní gbàlà. Gbàǹjo mo gbèdé, lọ́fẹ̀ẹ́ ní ìwòsàn. Gbàǹjo mo gbèdé. La ṣe ń kéde ìgbàlà. Ó ní Ọlọ́run ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Jésù kú fún gbogbo aráyé. Ó ní fún ìdí ó ní Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa. Pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé, kó lè yí ní ìyà nípẹ̀kun. Jésù kú fún mi, ó kú fún ẹ. Má jẹ́ kí ikú ẹ̀ já sásán lórí ẹ̀. Gbàǹjo mo gbèdé, gbàǹjo mo gbèdé. Lọ́fẹ̀ẹ́ ní gbàlà. Gbàǹjo mo gbèdé, lọ́fẹ̀ẹ́ ní ìwòsàn. Gbàǹjo mo gbèdé. Lónìí ìgbàlà wọnú ayé mi àti ẹ, ó wọnú ilé wa lórúkọ Jésù. Àmín.